السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله. أدوكلا دولون أموري فلون وبا أفيني فابيغا فلون وبا أشي أقلق وصلاة فون النبي ومحمد. اللهم صل على محمد وسلم، اللهم صل على محمد وسلم، اللهم صل على محمد وسلم. تو يجبي ادونتي اشي ادونتي موشي انبي اترا بيبيلي تانبيلي باي اترا ليتا وا ilé ti won ni ka ma gbe lowo lowo leri oro coronavirus ti won se wa mole ti won se wa mole atara e a fi bara wa soro olohun oba oro ta fe wa so yo ma lo seri spirituel oro spiritual way ni o je oro spirituel oro wa po ta fe lati so oro po ta fe lati salaye e fun ra wa ame itolohun ba ni ko wa ntosi la bere leri e ko ba mi allah ko wa pelu wa ko dun wa ninu to a ma reti fa won itolohun ba ni ki won konete ogbo itolohun ba ba ni ki won konete ki won ba le ma suivre wa a ma beleti igbo a ma reti kotun ko konete ko si ko konete ka ba le bere oro ta fe so ko ba mi allah ki wa pelu wa olohun da kun ma pa mi fo tayo e kamaro pa sa si awon alo pa mi wala ope ko wala dura kama sunkun eke lagbole mi mi fitau Olorun dakun ma pa mi fo tayo e kamaro pa sa si awon lo pa mi wala ope ko wala dura kama sunkun eke lagbole mi an Olorun dakun ma pa mi fo tayo kamaro pa sa si awon lo pa mi Oluwa wala ope ko wala dura kama sunkun eke lagbole mi Alhamdulillah adupe lodo Olorun a se opolopo asalatu fun anabi wa Muhammad sallallahu alayhi wa sallam gege bi adehun ti mo se nipa asiko confinement ta wayi a gbiyanju asiko confinement ta wa a fi bara wa soro a sira wa leti iran yoruba ka ro ojire asun lopo lopo asun odo shaitoni la koju si to ba wa re nikan to fe duwo ti olohun awa yi na la ma di lowo awa yi na la ma dina fun adehun ti mo wa se ni pe a bara wa soro ni ojo oni adehun na ohun ni wipe oro po ti mo fe ka jo so oro po ti mo fe ka jo fi oro jomi to oro leri e ama yi to je mi logun ti mo ma npo je iran mi logun ju ohun ni oro nipa agbara je agbara yi o ti gba le kan o ti gba ona kan nile wa ile yoruba ile karo ojire ta ba wo gbogbo aye loni ko sibi tagbara ni o si ama iran to fan agbara ni kaju laye ta wa yi iran yoruba ni iran yoruba nigeria ati iran yoruba beni awon ni won fan agbara je kaye ju lasiko ta wa yi iwo to n gbo mi lokunrin iwo to n gbo mi lobirin edakun esuma bi ka bara wa soro ni ti tolohun esuma bi ka bara wa soro ni ti tanabi wa muhammad
Ọlọ́run kó wọ láàánú mi lérí gbogbo ohun tí mo ń sọ yìí. Ọlọ́run má ṣà pẹ̀lú mi. Sujet pọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀. Àmọ́ yìí tó wù mí kí a kọ́kọ́ mú nípa rẹ̀ ká kọ́kọ́ lò ká kọ́kọ́ bẹ̀rẹ̀ òun ni ọ̀rọ̀ nípa àjẹ́ gẹ́gẹ́ bí mo ti ṣàdéhùn. Mo ṣàdéhùn pé ń sọ̀rọ̀ nípa agbára àjẹ́. Ńbo ni agbára àjẹ́ ní ti ṣẹ̀wá? Báwo la ti ń gbé àjẹ́ fún ni? Tá a bá gbé àjẹ́ fún ni, báwo la ti máa ń jáde kó nínú ẹ̀bà? Tá a bá gbé àjẹ́ fún ni, báwo la ti máa ń pa gbé àjẹ́ fún ni? Àjẹ́ agbára wo ló ní? Kí ni bẹ lábẹ́ agbára àjẹ́ náà gangan ta fi ń pè lágbára àjẹ́? A máa mú àlàyé wá lérí ẹ̀ bọ́lọ́run ọba bá ṣe ní kó yé wa máa. Sujet pọ̀, ètò pọ̀ tá a fẹ́ ṣe, ètò pọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀. Lápèjúwe, kí ni ń jẹ́ àlìjànú? Agbára wo làlìjànú ní? Eríran ara àlìjànú mélòó ní ń bẹ? Báwo ni wọ́n ṣe ń gbé? Báwo ni wọ́n ṣe ń jẹ? Báwo ni wọ́n ṣe ń mu? Báwo lẹ̀mí wọ́n ṣe ń gùn tó? Báwo ni wọ́n ṣe ń bẹ láyé gbogbo ẹ̀ tọ́lọ́run ọba bá ní ká mà tá a bá ti parí ọ̀rọ̀ nípa ti àjẹ́ yìí táwọn àlìjànú yìí láàdìmú lá máa bára wa sọ. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin ẹ̀súnmábí ẹ wá fetígbéyàwó ọ̀rọ̀. Mo ti wí níbẹ̀rẹ̀ wípé Ọlọ́run dákun má pa mi fọ̀tayọ̀. Ká má ro pàṣà sí àwọn ló pa mí. Wọlá ọpẹ́ kó wọ làdúrà. Ká máa sunkún èké lágbolé mi. Nínú ọ̀rọ̀ mi tí mo sọ, mo ní ẹni tó bá lágbára àjẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ tó kú pọ̀lú ẹ̀ ńbo ni ń lọ àlìjánà ni tàbí jahannama. A sọ̀rọ̀ nípa rẹ̀ ìtọ́lọ́run bàbá ní kárí sọ. A máa bẹ̀tò náà bọ̀ díẹ̀díẹ̀. Ètò tá a dáwọ́lé yìí, ètò tí ó gbà wá lásìkò pípọ̀ ni. Gẹ́gẹ́ bí mo ti sọ, a máa ṣe náà wọn lundi lágo mẹ́fà ti ìlú Benin. A sì máa ṣe láwọn jeudi lágo mẹ́fà ti ìlú Benin. Àwọn aago méje ìjọ méjèèjì ni la máa ṣe. Àmọ́ láńpẹ́ àríṣe lánàá ká fi tọjọ́ òní ká fi bẹ̀rẹ̀. Kí ni ń jẹ agbára àjẹ́? Mo sọ níjọ́sí pé gbogbo ìran Yorùbá pátá 90% wọn ni wọ́n kó agbára àjẹ́ sọ́wọ́. Ẹlòmíì inú wọn máa ń pé agbára àjẹ́ ni, ẹlòmíì mú àkómọ̀. Nǹkan bá wọn lo agbára ni. Àdéhùn ni wọ́n ṣe fẹ́lòmíì tẹ́lòmíì fi kó sínú ẹgbẹ́ àjẹ́. Ọmọ ni ń wá. A ní tó bá wọnú ẹgbẹ́ àjẹ́ ó bímọ wàhálà irọ́ ni. Ipò ni ń wá. Wọ́n ní tó bá wọnú ẹgbẹ́ àjẹ́ ó nípò wàhálà irọ́ ni. Òkìkí ni ń wá. Wọ́n ní tó bá wọnú ẹgbẹ́ àjẹ́ ó lókìkí wàhálà irọ́ ni. Ohun tọ́lọ́run ọba bá kọ mọ́ ni lẹ́dá ò máa rí láyé. Èyí tọ́lọ́run ò bá kọ mọ́ ni ẹ̀dá ò lè rí láyé láyé tálìkì á máa fi dé. Àìmọye ẹni tí ń bẹ nínú ẹgbẹ́ àjẹ́ tí ó rọ́ máa bí sáyé. Àìmọye ẹni tí ń bẹ nínú ẹgbẹ́ àjẹ́ tó jẹ́ òun ní ń gbálẹ̀ fún wa nínú ẹgbẹ́ àjẹ́. Àìmọye ẹni tí ń bẹ nínú ẹgbẹ́ àjẹ́ tí ò rí ojú ríran ara rẹ̀ nínú ayé. Pọ̀lú bẹ́ẹ̀ náà àdéhùn tí wọ́n ṣe fún ni pé tó o bá kó sínú ẹgbẹ́ á ṣe nǹkan báyìí fún ẹ, á ṣe nǹkan báyìí fún ẹ. Àjẹ́ ò lè fúnni nínú tọ́lọ́run ò fẹ́ fúnni láéláé. Wọn ò tó bẹ́ẹ̀. Àkọọ́lẹ̀ tiwọn ó ti ṣíwájú. Àkọọ́lẹ̀ tiwa náà ó ti ṣíwájú. Kọ́ba mi Allahu kó pẹ̀lú wa. Ẹnikẹ́ni tó bá ní agbára àjẹ́ láyé tó wá kú pẹ̀lú ẹ̀ tó fi já sínú kòtò tó já sínú sàárè. Wàláhì jahannama ni lọ. Kò sí àní-àní. Ìdí nìyẹn tí mo fi ń pa irúfẹ́ yìí lè máa mú. Ẹ̀yin àáfáà, ẹ̀yin ustaz, ẹ̀yin alásàlátù, ẹ̀yin kadiríyà, ẹ̀yin tìjàníyà, ẹ̀yin ṣázàlíyà, ẹ̀yin násífàtì, ẹ̀yin kọ̀ríbù. Mo ń pariwo fún yín pé kẹ jáde kó nínú ẹgbẹ́ àjẹ́. Ó dàbí pé ọ̀rọ̀ mi ń pọ̀ jù, ọ̀rọ̀ mi ń kọjá ààyè. Ẹlòmíì ní ẹnu mi ti gba ọ̀rọ̀. Ń bẹ nínú àwọn tí wọ́n ń pera wọn láàlùsùn náà táwọn náà ń bẹ nínú ẹgbẹ́ àjẹ́.
in benu awon tan pe ra won ni tebu ligu ti won benu egbe aje aimaye won ti mo ti yin na pade se nkan wa lo be o le ma da ti nkan ba lo be nje o le ma da gbogbo enikeni to ba ku sinu egbe aje jahannama ni lo o ba se aji o ba agbawe o ba yan zakka o ba asire ko fi gbogbo oru e ko fi ma yan fila ko fi gbogbo oru e ko fi ma be olohun ko fi gbogbo igbesi aye e ko fi ma be olohun gbogbo igba to ba fi nbe olohun to nbe ninu egbe aje wallahi gbogbo adua to nse ko ni koja ejika e to ba lo ku seri e jahannama lo lo ku si ani ani ko te si un teni kan fe ba lo olohun wi idita fi ma be nbe ninu qur'an ki sha ro so ni mo so nbe ninu qur'an tolohun oba so fun wa wi pe gbogbo enikeni to ba ti sele shaitani jahannama ni lo agbara aje yi shaitani lo ni bawo lo ti se wa bawo lo se wa di dudu tori agbara aje tin be laye o perisi meji nigba tolohun oba o da eda laye funfun lagbara aje ni wa nigba tolohun oba nda eda nigba tolohun oba ko to se da baba nla wa adama un tin je agbara aje funfun ni oro ti shaitani ko si olohun oba lowo Olorun oba so fun shaitani wa iskola rabbuka lil malaikati isjudu li adama fasajadu illa iblisa aba wastakbara wa kana min al kafirin Olorun oba to nda aye to da sama to da ile nigba to se da baba nla wa adama buse o wa pase fun wa malaika nigba yen shaitani nbe la yen wa malaika ko da un lori won Okay, a ma bale lori gbogbo bibe Olorun oba tin be Olorun. Okay, a ma bale lori gbogbo kipe Olorun oba tin pe Olorun. Olorun wa pa ati shaitani ati awon malaika. Olorun oba pa won la se wi pe eteri ba fun shaitani. Eteri ba fun Adama astaghfirullah. Gbogbo won patapata fasajadu gbogbo won ni won teri ba illa iblisa. Shaitani o gbe ugmari o ni mi o ni teriba lailai ta lohun tin fi teriba a asjuda liman halakta tina se mi wa fi riba fe ni to da latara yepe wa anna khairu minhu emi yi mo si ni ola mo nipo mo ni keju lo e se ti mo wa teriba fun eni ti wo olohun oba da latara yepe olohun oba ba ni pe fakhruj minhu akoko olohun oba bere ni pe kilode ti mo ni ko fi riba le to lohun o ni fi riba le Olorun oba wa shaitani wa so fun pe mo loore ju lo in so fun Olorun oba wi pe mo loore ju Adama lo in se wa teriba fe ni ti mo la ti mo ni ore ju lo latara be Olorun oba ni astakbarta so o se mo to ni am kunta min al alin kabi on ku wa igberaga shaitani ni se gbogbo yi to ba wo e ko pe emi yi se mi o ni teriba fa Adama oju mi lo o ti da o da latara yepe o si wa da emi latara ina o wa ni ki ma fi ri balẹ fẹ nto da loju mi in ti shaitani gbagbe ni wi pe ti na ba po la po ju ta ba bu ero fo si yo ku ni de shaitani yi o ko wi pe won ni teri ba fa Adama pe lai lai won ni teri ba fun olorun oba ni fakhruj minha eya jade ko nu ke mi olorun fa innaka rajim o de ni egbe lati ojo oni O deni ta yo ma se pele latojo oni o deni ta yo ma yeye latojo oni o deni ta yo ma ti o ma halaka latojo oni nigbati olohun oba aleke ola to le shaitani ko ninu kere epe tolohun oba sele lo je ki agbara ti nbe lodo shaitani ko didudu ti ndi agbara aje ta nlo leni ti won nlo leni nigbati shaitani o waye ti nbe pọlọ awọn malaika a ma ṣadua lọpọlọpọ agbara aje ti nbe lọwọ e funfun ni a ma ngba to ko to ni olohun oba mi ni teriba fa Adama ta ni bawo lo se je ti fi teriba fun ta lohun temi o fi teriba fun ngba to ko wi pe won ni teriba fa Adama laye lo je ki agbara ti e ko di dudu ohun lo di agbara aje ti won lo loni a ma wa beto bo bawo ni won ti ma ngbe agbara aje fun ni ati npe ki la npe ni aje kini nbe la be aje ta fi npe won laje nja aje lagbara laye nja aje le pa eyan laye
Nje aje le ba ti yan je laye. Nje aje le tun ti yan se laye. Eni keni to ba ku polo agbara ni mo ti wi. Wallahi jahannama ni lo Olorun oba lo wi be. Falahaqo wa falahaqu wal haqu aqul la amla anna jahannama minka wa mimman ittaba'aka minhum ajma'in. Olorun oba so fun shaitani ni jona npe se ododo oro le mi Olorun oba wi. Ododo oro ni mo si nso. Owo ti mo si so yi ko seni to le ye mi lowo ewo gbogbo enikeni to ba tele iwo shaitani ninu gbogbo aroma doma adama la amla anna jahannama jahannama ni mi ju gbogbo yin si eyan ja si wi npe agbara aje ti won lo loni atara shaitani lo ti wa shaitani loni shaitani lolohun oba yo da e fun ohun lo wa npepe soju ona la je fi po laye o nbe ninu okunrin o nbe ninu obirin o nbe ninu omade o nbe ninu agbalagba to je ke gbogbo won bayi agbara aje ni won lo nje iya to bi oma to wu oma soyun fo su mesan to wa bi oma na saye nje iya ni o tun le se oma ni kabi a ma so gbogbo e ninu ninu awon alaye wa gbogbo wa lapapo gege bi mo ti so gbogbo ojo lundi ati ojo jeudi lago mefa ni ago benin to nja ago mefa yo ma ja ago meje lodo ti wa ni lu france ohun la ma soro nipa awon eto yi ko ba mi allah ki o pelu wa ko ba mi allah ki o kun wa ko ba mi allah ki o gba fun wa ko je ka ri wi ko je ka ri so gbogbo eda to fe joko ni ko ro npe kini ki lo fe wi ki lo ma ta lo ko olorun ba mi se won bo se nse soju olorun gbe mi leke won gbogbo eda to bo wa gboro mi to mu lo wallahi elomi o tare soriire ai ma ye eyan to ti ku se europe nbe laye wa mo ti ku koni gbe ri mataliki a mo fi de bawo ni won ti ma ngbe agbara aje fun yan a ma salaye e bawo la ti ma jade ko nu egbe aje a ma salaye e fe ni tolorun oba ba ni ko mo be ni tolorun oba ni ko ye olorun oba o ma pelu wa agbara aje ni jama ki la npe laje e je ka ma babo ki la npe ni aje lodo ti wa nile ka ro ojire n ta ma ni aje ohun le ni to je wi npe in ma transformer in ma yira pada lati lo se ika egbo inu ko di ejo inu ko deye inu ko di dragon inu ko di elede inu ko di awon iran ran iran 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 nkan ti won ma nda ni ti o fi lo se ika fe lomi lapejuwe ti o ko ni luwa ilu ajase ti o lo sa america to lo batiyan je lohun kabilo ko la america yo wa si lu france yo wa batiyan je un ta wa ma ti won pe laje nu ni ama e wa je ntu me fun yin aje tu pe erishi rishi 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 aje fun fun be aje dudu si nbe ibi dudu ni la fe lo loni la fe bara wa soro ka soro leyi tolorun baba ni ko ye wa ni be bawo ni won tin gbe agbara ni fun ni a tu ma soro leyi yi na tagbara ni ba wole bawo la ti man jade ko nu egba a soro leyi yi na gbogbo on tolorun baba ni ka wi gbogbo eni to ba gbo to ba mu lo wallahi gbogbo on titin bloke nu aye e yo si ma de bloke gbogbo yi temi nse yi mo nse nitori ti allah ni mi o se nitori eyan mi o se nitori kaye le mami mi o se nitori kaye le pe mi ni nkan ko da fun e ko da fun mi ni mo tori e se ko rali janna kemi na rali janna ni mo tori e se ko soriire kemi na soriire ni mo tori e se won ti mu agbara aje yi won ti fi ba aye je won ti fi da aye ru aye o ni simi ma aye o ni gbaduma ai maye bi mo ti so lekan ai maye ti nbe la america ai maye ti nbe ni england ai maye ti nbe ni europa ai maye ti nbe ni asia ti gbogbo won bayi abe agbara aje ni won wa bawo ni won se fe gbe ri bawo ni won se fe je eyan eyin o ku sowo olorun ko ba mi allah ki o ku apelu wa ki o dun wa ninu mo wa nsalaye lo bawo ni won ti ma ngbe agbara aje fun yan eyan ma ya mi ni le ka ro ojire ona tebi ma ti won fi ngbe agbara aje fun yan ona meji ni ona ti mo ma ti won fi fun ni lagbara aje ona meji ni o le waju be lo o le ma to be ama meji ni o da mi loju gede ngbe ona meji ni mo ma ti won fi ngbe agbara aje fun yan ko ba mi allah ko pelu mi lere owo ti mo fe so yi akoko ni bi onje ni won ti ngbe agbara aje fun yan
to ba mo nje jeju kiri nile onile bo ba mo nje jeju lodo eni to fokan tan tohun si nbe ninu egbe aje yo fa esi bo serire bo seribu bo lalafia bo rowo ko kan ohun kohun sa ti fa esi ko fi egba ipo ninu egbe aje mo ti man se nu ni eyan ma ya mi nile kaaro ojire bawo na ti man gbe aje fun yangba loju aye nibi onje ẹni tí ó lọ kí ajẹ́ lòun ó lọ sálámà sí nínú ilé ẹ̀ ìyàwó ló jẹ́ àjẹ́ ni kàbọ́kọ ló jẹ́ àjẹ́ ni yóò wá bo oúnjẹ fún ẹ gẹ́gẹ́ bíi pé wọ́n ń gbà ẹ́ lálejò normal tàbí ìwọ náà ló dìde lọ bo oúnjẹ fúnra rẹ ìwọ ń jẹun oúnjẹun òun rí ẹran adìyẹ tàbí ẹran màálù tàbí ẹran mẹ́ẹ̀ tàbí ẹran ewúrẹ́ òun rí nínú àwo irun tí ń bẹ nínú àwo àwọn àlìjanu tiẹ̀ wọ́n ti transformé ẹ̀ sí ẹran tiwọn tó o bá ti gbéjẹ tó o gbéjẹ kránwó ó tán ìwọ ò ní rí ẹran náà àmọ́ òun tó fi síbẹ̀ òun rí kò bá jẹ́ ẹja kán tẹ̀ mọ́ wá fún ẹ lẹ́ran kán mọ́ fún ẹ lẹ́ja kán fún ẹ ní pẹ́ǹ lásán ó mú ẹ wọnú ẹgbẹ́ àjẹ́ kán fún ẹ ní ọ̀gẹ̀dẹ̀ lásán ó ti mú ẹ wọnú ẹgbẹ́ àjẹ́ kán fún ẹ ní ẹja ó ti mú ẹ wọnú ẹgbẹ́ àjẹ́ kan gbogbo yìí ya kí nǹkan tá lè fẹ́ fún ẹ jẹ ká fi fàyẹ wọnú ẹgbẹ́ àjẹ́ tó o bá ti jẹ́ ó wọlé ni inú kó máa jẹ́ kó máa dàbí ẹran nínú rẹ tàbí kó máa jẹ́ kó máa dàbí ẹran lẹ́nu rẹ tó o bá ti ń gbé mì ó máa bá rẹ nínú ẹgbẹ́ àjẹ́ ọ̀nà àkọ́kọ́ tí wọ́n fi ń gbé àjẹ́ fún yanu ni níbi oúnjẹ ọ̀nà àkọ́kọ́ tí wọ́n fi ń gbé àjẹ́ fún yanu ni níbi oúnjẹ ọ̀nà kejì tí wọ́n fi ń gbé àjẹ́ fún ni òun lọ́nà ojú oorun ó máa sun ó máa lálàá ó máa sun ó máa lálàá wípé ìwọ pẹ̀lú ọ̀rẹ́ rẹ kan tàbí ìwọ pẹ̀lú ọkọ rẹ tàbí ìwọ pẹ̀lú ìyàwó rẹ ẹ ń bẹ ní rẹ́sítóràn ẹ ń jẹun lẹ ń jẹun inú ẹ ń dùn ọmọ ìyá mi ó já sí méjì inú kó jẹ́ pé òun gbà àṣàsí kàbóun fi àǹfààní sínú ẹgbẹ́ àjẹ́ kò sí àní-àní nítorí náà àlàkámà jẹun lójú oorun kì í ṣàlá dáadáa àáfàá kan níjọ́ sí ọ̀rọ̀ náà ó bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ lérí Facebook yìí kan náà ni sọ níjọ́ sí pé ó lálàá ó ríra rẹ ó ń jàmàlà pọ̀lú ewédú àtọbẹ̀ ẹran inú ẹ̀ ń dùn àwọ̀ wá jí wọ́n sọ fún pé àjẹ́ kan ni pé kó má dá wọn lóhùn pé o oúnjẹ jẹ láàárọ̀ o rí jẹ lọ́sàn o rí jẹ lálẹ́ ọlọ́run ọba wa tara ó wá ń tan ọlọ́dọ̀ ọlọ́run pé ọlọ́run fún mi lóúnjẹ ọlọ́run fún mi lóúnjẹ ọlọ́run ò wá fún ẹ lóúnjẹ ni lójú ayé ó wá fún ẹ lóúnjẹ ni lójú oorun ṣó yẹ kó tún máa bínú ọmọ ìyá mi tó bá ti ń jẹun lójú oorun ó bá rẹ nínú ẹgbẹ́ àjẹ́ inú kó gba àṣàsí tàbí kó bá rẹ nínú ẹgbẹ́ àjẹ́ ọ̀nà méjì náà nù ni èyí tó wá jẹ́ ìdàkejì níbi tójú oorun òun ni ká máa pe àlìjánu nínú àzíkárù àáfàá kó máa pe àlìjánu nínú àzíkìrí tí bá ń ṣe yá kàmàkàmà yá ìlù yá kàmùtúṣì ìyá akọ ìtúnù ìyá ńbòrò ti gbé rí tẹ́ ń pè ní ọ̀pá ìyá tọ̀mọ̀tọ̀mọ̀ ìlù gbogbo nǹkan ni tó o bá ti ń fà wá láyò bá rẹ nínú ẹgbẹ́ àjẹ́ torí orúkọ àlìjánu ló ń pè ó tì kó máa fa yá jìbìrí ìlù yá jìbìrí ìlù yá jìbìrí ìlù jìbìrí ìlù tó ń pè ni ọlọ́run ọba ò gba jìbìrí ìlù láṣẹ láti wá dẹ́ ẹ lóhùn jìbìrí ìlù ò lè dẹ́ ẹ lóhùn àyàfi pẹ̀lú yọ̀ọ̀da ọlọ́run jìbìrí ìlù ò bá sì ti dá ẹ lóhùn táwọn ṣàyátìnù àwọn àlìjánu tí o gbọ́ lọ́wọ́ ọba gbọ́ táwọn wà lẹ́gbẹ́ rẹ tán rí pé orúkọ kan ló ń pè tó yàtọ̀ sórúkọ ọlọ́run àwọn wà á dé pẹ̀lú ìmọ́lẹ̀ wọ́n wàá fira wọn hẹ́ lójú àlá wọ́n fún ẹ nìkan jẹ tó fi máa rí wọn ó bá rẹ nínú ẹgbẹ́ àjẹ́ ọ̀nà méjì tí wọ́n fi ń gbé agbára àjẹ́ fúnyàn tí mo mọ òun ni mo ti ṣàlàyé fún yín ni èyí tọ́lọ́run ọba ní kí n mọ̀ òun ni mò ń sọ ọ̀nà míì tí wàá wà ọ̀nà míì ò sì èmi ò mọ̀ torí a gbọ́dọ̀ máa fi làákàyè ká máa rohun tá à ń sọ ihun tọ́lọ́run ọba bá ní kó mà ní kó sọ ọ̀nà àkọ́kọ́ lọ́nà oúnjẹ ọ̀nà oúnjẹ ọmọ ìyá mi ọ̀nà oúnjẹ tó bá ti ń jẹun lájẹun ju tó ti ranjú bọlé jù ó bá rẹ nínú ẹgbẹ́ àjẹ́ ọ̀pọ̀ ẹni tó bára wọn nínú ẹgbẹ́ àjẹ́ lọ́jọ́ òní tá a ti ń sọ̀rọ̀ báyìí àtara oúnjẹ ni wọ́n ti gba agbára àjẹ́ àìmọye wọn tí wọ́n kó sínú ẹgbẹ́ àjẹ́ látara oúnjẹ tó o bá ti ń jẹun ju má finú tán ẹnìkan má fọkàn tán ẹnìkan bí gàrí lọlọ́run bá ní kó rí mú ń lé ẹ jẹ́ ó tó ẹ ọmọ ìyá mi tó o bá ń jẹun níjẹkújẹ
to ba nje un ni je ku je ni gbogbo ibi o ba re nu egbe aje aje po laye nisin nbe nu afa nbe nu le mamu awon yawo awon afa lo wa poju ninu e abani ayobu anabi yogba sallallahu aje osi ni aje ranu sallallahu wo lo nwa kiri o lo le o so npe ile afa mi ni mo lo an fun mi lo nje ni mo je wa layo ba re nu egbe aje to ba tin jeun kiri to tin deje ku je wallahi o ba re nu egbe aje ona akoko ti mo ma ta mo fi gbe aje fun yan ohun lo na onje ona ka jeun yi ka towo bo enu ka jeun yi ona buruku ni aye ma je ka ma jeun kiri bi gari lo ba ri mu ninu ile eje o to e gari lo ba ri mu ninu ile eje o to e bawo la ti le wa prevenir ara wa nibi a njeun ni a nlo agbara aje ninu onje a nje agbara aje mo nje bawo la ti le wa sora wa nibe islam o ti lana e kale fun wa lopolopo o lana e kale fun wa lotun o lana e kale fun wa lo si gbogbo e ni nbe ninu sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam to ba fe jeun dandan ni ko so bismillah ko to bere si jeun gbogbo e da to ba ti so bismillah ko to bere si jeun ti imani e si duro leri e temi e gbe tara re gbe wi pe yes bismillah ti mo so yi o ka oju e mama fi agbara aje sinu onje fun e bi iznillah agbara aje na woni mo e ama to ba ni imani to je npe won wi ni won na wi bismillah o ni sise kan lara re akoko la di okan imani to fi nse nkan imani na la koko to ba man jeun la jeun ju o ba re nu egbe aje to man jeun ni bi kibi o ba re ninu egbe aje to ba man jeun to npe won fun e lo nje iwo na nje lagbaja fun mi lo nje emi na je iwo na o ba re nu egbe aje akoko te da ba fe jeun ko so bismillah loruko olohun oba loruko olohun oba to ba ti jeun po loruko olohun oba ogolodo olohun ti mani e ba gbe gankan oni se koni ri damu koni ri nira ni pe nibi a jeun aje yi koni ri damu be ni koni ri nira eyi nje akoko ona keji to ba wa jeun bu se wa so alhamdulillah gege bi ti sunna ti pa wa la se so alhamdulillah fi ki olohun to ba wa so mejeji temi e tun mi na ni ti mani e o gbe tokan e o bale omo ya mi mo fe fun e ni secret kan loni secret nla ni osan rombo osan rombo ta ma nlo ni a ma yi e ni lu ajase a ma yi e ni le karo ojire iwo mo osan rombo ni fun sinu awo to ba fun sinu awo bo ayatul kursi lo ma bi kul wallahu lo ma bi bi rabbil falaki lo ma bibi robin nasi lo ma gbemu wallahi tagbara je ba nbe ninu onje to je lowo lowo bayi agbara je na baje gbogbo enu ni mo yiwi e ma gbo mi dada o lo le onile won fun e lo nje o ma un to nje okan o bale leri un to nje emi e nfo leri un to nje emi e nseye meji leri un to nje malgré ko fe je won so bismillah nigba to je won bo se so alhamdulillah mal polu be na emi e o bale leri onje to nje omo ya mi wa osan rombo vet green one eh mu ko gesi meji ko fun sinu ve se atal kusi leri e ko gbe mu omo ya mi wallahi baba fa gbara je sinu e yo baje abawa ko ni be ta wonu sunna ewe kan be ti anabi wa muhammad sallallahu alaihi wasallam to gba wa ni maran re a ma n pe ewe naa ni sana el maki fawọn ti wọn ba n se wukia wọn mọ awọn ti wọn ma n se wukia wọn ni ewe yẹn lọwọ a ma n pe ni gum aromatic ni francais gum aromatic to o ba ke ayatul kursi lọpọlọpọ seri omi to wa fomi naa to fi se ewe ti mo wi ibikibi to o ba ti jẹun tẹmi e ba ti mi bo wọle bayi lẹẹkan naa bu ewe naa sinu vẹ bismillah ko gbe mu gbogbo ohun to ba je bi asasi ninu ounje to je gbogbo ohun to je bi asasi agbara aje ni e gbogbo eyi to le je to je ninu ounje to je ni gbogbo e yo pare ko ni gbe inu aye re eyi nje ona akoko ona keji tan fi n gbe aje fun ni ti mo wi ohun lo na oju orun ka to sun islam ko wa ninu ta gbodo se ka fi preven ka ko fi ma je idaabobo fun wa awa oni se yi ni ohun ti baba kan gbe fun wa lafi ma rori onde kan tan gbe fun wa lasu mara kini onde le se fun e onde o le se nkankan fun e
to ba fe sun islam ko wa ni eko oni ka se alwala ka wa lenu alwala ki se pe ko wa gbe omi ki se pe ko gbe omi ki omi kun lara e ko fi lodu bule ko o le se alala du se ko wa mutawe nu ko fi nu ra ko lodu bule ko se ayatul kursi ko lodu bule to ba se ayatul kursi be anabi fi ye wa rin pe olohun o yo malaika kan ti o ma yan oluso e titi de olohun ba o fi ma to se be to lodu bule o ma be ninu dabobo olohun alijanu to fe wa to fe wa fun e lagbara je loju ohun gangan ohun na ba ri e yo ma be utori imale islam o ma be lara re imale ayatul kursi o ma be lara re imale alquran o ma be lara re ohun gangan ba ri e yo sa pada seyin ama to ba se be to ba wa yo fun e lo nje je gratuit yo fun e leran je gratuit to ba se ti fun e je be o ba re nu egbe aje o fe o ko aiba lo ma ai lo ma won wa fun eje be loju orun ki lo se ti won tan fun eje ti oni fi lapa lara re ma wa die n pe boya agbara aje ni agbara aje ko un to ba ti mu e to ba ti jeun loju orun ma wa die n pe agbara aje ni agbara aje ko gbianju ko se un ti mo wi to ba ti ji loju orun to dupe fọlọrun alhamdulillah dide ko lo mu osan rombo ko fun bayi ko fun somi ko gbe mu adua ti sunna ko wa o po nibe ama npe o jeun bayi wona rin pe o jeun loju ohun ko ba jamala ko ba jera ko ba jeresi wona rin pe o jeun emi e wa mi leri ohun to je omo ya mi dide ni kia kia osan ombo lo mu ko se atal kwisi seri e ko gbe mu ogo lodo olohun gbogbo ohun to ba je yo di zero ma e lara eyan ma ya mi bo ba tu wa le lo eyi ni ewe sanael makiti mojuwe lekan to je goma aromatic se una ko ma be ninu frigo fun e ijo kijo to ba ti ri be ko si mu ko gbe bayi ko lo bu ko si mu ko sofi e ninu mi koran ko gbe mu ogo lodo olohun gbogbo ohun tin je agbara je gbogbo ohun tin je asasi asasini ni o je kelomi je yan asasini ni o je kelomi ga asasini ni bloke ona felomi gbogbo e patapata nbe labe kadara ni eyi ko da wa loju be wa ma hum bi dorina min ahadin illa bi iznillah won ni agbara kan ti won le se nkan kan fe nikan aje o le se nkan kan fe nikan ayafi pelu yoda olohun aje o le muyan ayafi pelu yoda olohun aje o le jeyan ayafi pelu yoda olohun aya aje o ni nkan kan to le se fe nikan ayafi pelu yoda olohun je ki imani e ko duo be gbogbo adan o te da o mo wa ri laye pelu yoda olohun ni ban ti man gbe aje fun yanba ti mo ni mi nsalaye ohun ni mo salaye ni wan ba ni ona meji ni mo ma ti won gbe aje fun yanba ona ka jeun loju aye eyi na koko ona keji ohun pin sona meji akoko nbe ka jeun loju orun ekeji ka ma pe uko alijanu ninu azkaru ta ba tin pe uko alijanu ninu azkaru a bara wa ninu egbe aje afa kan pe e oni ko ma se adua ni hoho omo iya mi ma ba won se afa kan pe e o fun e lowuko kan wi pe o ba ti aziki o ba ti ki ohun e bu se ma fa ma fa ma fa uko bayi ma fa uko bayi ma fa uko bayi beyin lowo afa na wi pe kini tun ma uko to n fun mi ti o ba ti ma ba won se tori 99 na olohun oba nbe nibe ya rahmanu arrahimu alimaliku assalamu alkudus gbogbo e la ma ton ba ti wa fun e lowuko kan to yato si gbogbo ohun ti mo ka kale yi omo iya mi ma ba won se o ba re nu egbe aje ko si lai ko si ani ani gbogbo e da to ba se ti ku pelu egbe agbara aje jahannama ni lo ko si ani ani nbe ayafi ti mo ba nso pelu ife nu mi loku to yo olohun ni la amla anna jahannam min aljinnati wan nasi ajmain o tu wa so fun o so fun shaitani láàrin òun àti ṣàìtọ́nì ń sọ fún ṣàìtọ́nì ń pèsè falahakọ walahakọ akul la amla anna jahannam minka wa mimman tabaraka minhum ajma'in ó ní gbogbo ẹni tó bá ti tẹ̀lé wọ ṣàìtọ́nì nínú gbogbo ọmọ ànábì ádámà gbogbo yín àti wọn àti ìwọ náà jahannam lẹ lọ kọlọ́run má ṣe tọkan nínú wa nínú jahannam ẹyin ọmọ ìyá mi lérí ètò gẹ́gẹ́ bí mo ti sọ ọ̀nà tá ń lọ ó jìn wàláì ọ̀nà tá ń lọ jìn a ma se ni pẹlẹpẹlẹ a ma se ni diẹ diẹ a ni se ni ti kanju kanju tori mi o so oro
nbalẹ ni a ki lo so a o soro o a omokunrin na soro nn mi o sinu eyi ni eyi ti mo fe so ti o ye e to ri mulo ohun lo je mi logun ki lo wa fi so intention oni fi so iwo lo ma intention te mi fi so ni ma intention te mo fi so emi so nitori oba mi allah ni emi o so nitori kiyan le ki mi mi o so nitori kiyan le yin mi mi o so nitori kiyan le pon mi le nn e fi temi le fọlọhun wa ma as'alukum alayhi min ajrin in ajriya illa ala rabbil alamin emi o toro wo mi o toro nkankan lowo anybody eh iran lowo temi ike temi owo olohun oba nibe ama to ba gbo ohun ti mo nso yi to mu lo omo ya mi ilu eyin bo to wa to ore lere owa re ilu olumbo to wa to ore lere owa re fuwasoro ara re irun mu ni koko irun kiki mu ni koko irun kiki mu ni koko ima be olohun mu ni koko ima shadua mu ni koko to ba ti mu gbogbo nkan ti mo wi ni koko wallahi aje nsire ni aje won nsire ni ti aje ba sasi yan won o ki ima boya won ta ma sasi o wole abi o wole gbogbo enu mo fi wi o e gbo mi dada ti aje ba sasi yan won o ki ima won ni certitude npe asasi ti mo fi si labaja yi o wole abi o wole eye o won ni certitude won mo wa wa die ni won to ma fenu finle ibi to ti gbe nsoro cho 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 nkan bayi se mi mo lala nkan bayi mo ri nkan bayi mo se bayi mo se ba ah pe ah won ta se o wole abi o ku die ka to awon le janu o wa dise awon dise npe wa ise to ran wa ti lo je amo wa mu ko mu o awon yi ma owo ti won na ba nso lo yin ba fi pe o nse mi o ngba mi on la fi npe lowo eni tin se ni ki olohun ba mi allah ki o sanu wa ko fi wa ni okan bale a ni so pipo ju loni e to olohun ba ni ka ri wi na tori mo ti so npe wakati kan la ma se asiri awon eyan to so npe no afa o ti poju ko ma ju 45 minutes lo elomi so ko ma ju 30 minutes lo oni ka lu ko mu idi e wa e to olohun ba ni ka ri se loni na olohun ma se ni ka ri mi fun wa olohun ko se ni khalisatan liwajhil karim ko je ka ba ni bi to gbelere ati emi ati eyin na te ngbo mi ko olohun ba ko je ba ni bi to gbelere agbara je n to existe ni o awon to si ni won ma pa won ni o an reti en ti o so fun won ti o dija ni o won ma pa won ni o won si mo pe jahannam na won lo to gbogbo aye won isore o aje isore o ika ni won ma nse won isore eleribu ni won o won isore o ika ni won waye wa se o eni aijiri eni aiji ko ni won o eleribu o nse mi o ngba mi ohun la je o won ma won na ma o eni buruku eni yan buruku ma o reti en ti o so fun ti o so dija ni o kọlọhun ba mi allah ki wa poluwa ko fi wa lokan bale eyi ta wi kọlọhun ko se ni khalisatan liwaji karim ko ma se ni karim fun wa ola la hawla wala quwwata illa billahi alali lazim ateyin te ngbo wa atawa na ta nso ọlọhun ja ba esan ni bi to gbe lere ka jọra li janna mo nja si o ka jọra li janna mo nja si a o ni ja tele tele ri o ka jọra li janna mo nja si subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk odi lundi inshallah ni 18h heure béninoise wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.